Dókítà Ọlámídé àjànàkú kọjá mo rí nǹkan fìrí bàbá rìnrìn ká sọ pa. ẹ jọ̀wọ́ wá pẹ̀lú àbòsí ẹ sọ fún wọn pé kí wọ́n sì mẹ̀dọ̀ dókítà Ọlámídé mo ti gorí ètò. ẹ ṣeun dókítà Ọlámídé ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run á ṣagbára dọ̀tun. àmì o mo gbádùn ètò yín gan. ẹ ṣeun bàbá ẹ bá ní dákọ yín fáwọn aráàlú. orúkọ mi ni Ayọ̀ Adébáyọ̀ ṣùgbọ́n tí gbogbo èèyàn mọ̀ sí HAYWHY DE RHYMER. Gbanigbani tí à ń sátì Ọlọ́run kò ṣeun tì erin lákàntàbù dependable reliable omnidoable Jehovah Jah I call him the Lord God Almighty. Ogbonge in diversity odeeshi in brutality crown in royalty. So let's bow in loyalty and worship his majesty. I'm talking about he that parted the Red Sea, walked upon the sea, made the blind to see. That great God that can turn your yeye to ayeye. He can declare you innocent. Hey, his name is Jehovah Baba mi àgbàlagbà tó ń padà bí idán in London. The Almighty Father that can make you a don in Ibadan. The Aláàfin of Canaan land. A royal majesty to the Queen of England. Other kings are replaceable but he remains unchangeable. Ọba tá ò fi joyè tẹ́nìkan ò lè rọ̀ lóyè. His great Yahweh. He can make a way where there seems to be no way in Norway. The Almighty Father that can break any yoke in New York and terminate every chronic pneumonia in California. Ọba tí ń ṣe gudugudu méjèèjì ńlá nínú ubú. I'm talking about the great Messiah that can terminate every bacteria that causes malaria in Nigeria. Gbanigbani tí à ń sáyà, gbanigbani tí à ń sátì. The Lord my guide that has no bodyguard. He needs no pounded yam to remain I am that I am. That is my call for you. ẹ̀yin náà ẹ pàtẹ́wọ́ fún wọn náà. Ṣọwọ́ Nyá pẹ̀lú Dókítà Ọlámídé àjànàkú kọjá mo rí nǹkan fìrí bàbá rìnrìn ká sọ pa.